I tell you, clear them off. You waste them exactly. Allah. Clement, you not corner your matter. Everyone is good, sir. We don't knock them. We don't knock them. We don't clear their doubt. ALF Yorùbá TV. Ẹlẹ́dùmarè yóò tún máa ṣe àtìlẹ́yìn tó láàmìlàaka fáwọn ọmọ ogun ilẹ̀ yìí láti jẹ́rí àwọn oníṣẹ́ láabi agbébọn ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Àyànfẹ́ máa padà wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí fọ́nrán tí wọ́n fi wọlé ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìṣe wa ní ká kọ́kọ́ gbé kókó oníròyìn wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ Niger ti dóòlà ẹ̀mí olùṣọ́ àgùntàn méjì àti arákùnrin kan táwọn ajínigbé tán jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n sì fi páńpẹ́ òfin gbé àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ wọn. Àwọn ènìyàn tán jí gbé ní ìpínlẹ̀ Kogi ti gba ìtúsílẹ̀ lẹ́yìn owó tabua mílíọ̀nù 12 náírà tán san fáwọn oníṣẹ́ láabi ọ̀hún gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ọlọ́run ti ní kò ní sí ìsinmi fún ìka ènìyàn, ikú gbóná ni yóò sì máa pa gbogbo àwọn àkà tí wọ́n ń dẹ orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ògúnlọ́gọ̀ agbésùnmọ̀mí ni kọmọgùn ilẹ̀ yìí tó ti ṣekú pa báyìí o ní ìpínlẹ̀ Borno. Lágbàlá títí òṣèlú ṣe rí ọ̀nà kan gbòógì tí a lè fi gba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú wàhálà tá a kó sí yìí ó ní ká dìbò yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àléfà gẹ́gẹ́ bí ààrẹ wa lọ́dún 2027. Alukoro fẹ́gbẹ́ òṣèlú ADC ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ìròyìn ayọ̀ kan lélẹ́yìí ò níṣe ni àwọn aráàlú sọ káàkiri tí wọ́n sì dojú ìjà kọ àwọn báńdíìtì lásìkò tó ń gbìyànjú àti kógun já ìlú wọn ní ìpínlẹ̀ Katsina. Wọ́n lé wọn láléwọ́gbó lọ. Èdè ní ká pè yìí ni àbí inú ni bí ni àbí ká sọ pé ìbínú lásán. Arábìnrin kan ló ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ọkọ rẹ̀ tó tún ṣe àwọn obìnrin méjì míì tó ṣe wọ́n lọ́ṣẹ́ ní ìpínlẹ̀ Delta látàrí èdè àìyedè tó bẹ́ sílẹ̀ láàrin wọn àti baálé rẹ̀. Mo kí wá pé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn wá lájẹ́ ọ̀balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo ìgbà àti gbogbo àsìkò mímọ̀ ṣe tàwa náà kó àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa lárígbà tó rẹ̀yìn lẹ́gùn ní kẹsẹ̀ ẹgbẹ́ ọ̀sọ́hún táwọn náà fi ń tẹpẹlẹ mọ́ tá a mọ̀ ṣe àmọ́ lóore o inú wa sì dùn bá a ṣe máa ń gbọ́ láti ọ̀dọ̀ yín. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìlátẹnu Àyànfẹ́ Elédùmarè ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù táwa máa sì sọ lójú egun rẹ̀ báyìí. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti ìpínlẹ̀ Niger náà ti dóòlà ẹ̀mí pásítọ̀ méjì àti ọmọ ìjọ kan tó wà pẹ̀lú wọn lákàtà àwọn afurasí agbébọn. Ẹ̀lúbọ́ tó ṣe fi páńpẹ́ òfin gbé afurasí méjì pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ àwọn ènìyàn náà. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tá à ń pè ní DSS ní ìpínlẹ̀ Niger náà ti dóòlà ẹ̀mí àwọn olùṣọ́ àgùntàn méjì kan àti arákùnrin tó wà pẹ̀lú wọn níbi tán ti dárúkọ olùṣọ́ àgùntàn Idi Buhari, Emmanuel Jacob àti arákùnrin tó forúkọ tẹ̀ ní Sulaiman Adamu. Ìtàn jí wọn gbé ní ọjọ́ 9 oṣù kínní ọdún tí a wọ̀ yìí ní agbègbè tó pè ní Gwagwada ní ìjọba ìbílẹ̀ Chikun tí ń ṣe ìpínlẹ̀ Kaduna. Ó ní àwọn ènìyàn náà ó ní wọ́n ti wá wọ́n sì jí wọn gbé ní òpópónà Kògósì sí Sáríkìn Pàwá ní ìpínlẹ̀ Niger lẹ́yìn tí ìròyìn náà dé ti ìgbọ́ ikọ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ Niger náà bẹ̀rẹ̀ sí ní tọpinpin àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún níbi tí wọ́n ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n sì fi páńpẹ́ òfin gbé afurasí 3 ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n bá ìbọn oríṣiríṣi lákàtà wọn tẹni wọ́n mọ̀ nípa ìjínigbé àwọn ènìyàn ọ̀hún. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà tó jẹ́wọ́ wípé àwọn máa ń kó ìbọn lọ fún àwọn oníṣẹ́ láabi akẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Katsina àti ìpínlẹ̀ Kaduna. Báyìí náà ṣe fi páńpẹ́ òfin mú wọn nínú ìtọ́sí ni wọ́n ti ń ṣe ìrànlọ́wọ́ fáwọn lórí ìwádìí táwọn ń ṣe láti lọ́ọ́ lè fi páńpẹ́ òfin máwọn ènìyàn tí wọ́n kó ohun ìjà olóró fún ní gbogbo ọ̀rọ̀ kan ju orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ènìyàn kan tán jí gbé ní ìpínlẹ̀ Kogi náà ti gba ìtúsílẹ̀ lẹ́yìn owó tabua mílíọ̀nù 12 náírà tán gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà. Lára àwọn ènìyàn 8 táwọn oníṣẹ́ láabi tán jí gbé ní agbègbè Olébùnú ní ìjọba ìbílẹ̀ Kababunu tí ń ṣe ìpínlẹ̀ Kogi níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ó ní 5 ni wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí lẹ́yìn tán san owó tabua tán pè ní ránsọ́ọ̀mù 12 mílíọ̀nù náírà mílíọ̀nù 12 náírà fáwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ni wọ́n tó tú àwọn ènìyàn 5 tó ń bẹ ní àkàtà wọn ọ̀hún kan tó tú wọn sílẹ̀ nígbà tán sì ní 3 ó wà lára àwọn ènìyàn tó sì wà ní àkàtà wọn.
oníṣẹ́ láabi tán jí wọn gbé ní ìpínlẹ̀ Kogi k'Elédùmarè kó bá wa ṣe bẹ́ẹ̀ ṣe àwọn náà ní rírí wọ́n sì gba ìtúsílẹ̀ wọn láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run ti ní kò ní sí ìsinmi fún ìka ènìyàn ìka ikú gbóná ni yóò sì máa pa àwọn agbésùmọ̀mí tàbí orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ògúnlọ́gọ̀ agbésùmọ̀mí ní kọmọgún ilẹ̀ yìí náà tó ti ṣekú pa báyìí ní ìpínlẹ̀ Borno. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ogun ìbọn tó wáyé láàrin àwọn agbébọn agbésùmọ̀mí àti kọmọgún ilẹ̀ yìí lábẹ́ Operation Forward Operating Base ní Aziri tí ń ṣe ìpínlẹ̀ Borno òun ni wọ́n ti jọ ṣe bẹ́ẹ̀ gbé pẹ́rẹ́gì ìjà kaná tí kọmọgún ilẹ̀ yìí tó sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi lásìkò tó fẹ́ lọ ṣe ìkọlù wọ́n ṣe ikú pa ọ̀gọ̀rọ̀ nínú àwọn ènìyàn wọn bẹ́ẹ̀ náà tún gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi náà bákan náà ni wọ́n rí àtìlẹ́yìn ikọ̀ gbogbo ojú òfurufú gbà lórí bí wọ́n ṣe ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ọ̀hún lágbègbè tá a pè ní Aziri tí ń ṣe ìpínlẹ̀ Borno ó wáyé lánàá ọjọ́ 16 oṣù kínní ọdún 2026 èyí tá a wà yìí bákan náà tún ní ọmọ ṣe rí ní àná òde yìí ní ìpínlẹ̀ Adamawa ní agbègbè tá a pè ní Sabongeri ìjọba ìbílẹ̀ Madagali tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún ibi tá ti ní àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà ń gbìyànjú láti ṣe ìkọlù sí ọkọ̀ pàtírò àwọn ọmọ ogun ilẹ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe pàtírò ní gbogbo kọ̀rọ̀kọ́ndù agbègbè ọ̀hún sí ìyàlẹ́nu níṣẹ́ ní kọ́mọgún ilẹ̀ yìí jẹ́rí àwọn oníṣẹ́ láabi náà tá sì ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn nínú ìtàwọn tó kù tábẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro wọ́n ṣe àbẹ̀wò gbogbo agbègbè náà bóyá wọ́n fi àdó olóró ìbílẹ̀ sí inú ilẹ̀ ṣùgbọ́n gbogbo ẹ̀ wọn ni wọ́n wú jáde o àtòun ìjọ olóró wọn àláǹfààní láti ṣe àfihàn fọ́nrán ọ̀hún gẹ́gẹ́ bí ìṣe wa ṣùgbọ́n bẹ lákàtà wa fẹ́yìn tó bá nífẹ̀ẹ́ láti rí òkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp gẹ́gẹ́ bí ìṣe wa a sì mọ̀ fi ránṣẹ́ sí yín ní wàràǹṣeṣà. Lábala tòṣèlú báyìí iṣẹ́ rí ọ̀nà kan gbòógì tí a lè fi gba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú wàhálà tá a kó sí yìí ó ní láti yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò gẹ́gẹ́ bí ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà tó bá di inú ètò ìdìbò ọdún 2027 alukoro fẹ́gbẹ́ òṣèlú ADC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú ADC Bọ́lájí Abdullahi náà ní ìtàkùrọ̀sọ yìí pẹ̀lú rẹ̀ lójú mọ́mọ́ràn Channel Television lánàá tí ń ṣe ọjọ́ 19 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí ibẹ̀ náà ti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tó sì ṣe àlàyé wípé ibi tó lédè Nàìjíríà bá rẹ̀ lọ́jọ́ ti tèmí kì í ṣe wípé a lè kúrò nínú ìlà yìí ló ta bọ́ sí yìí ṣùgbọ́n náà kan gbòógì tó dùn lójú pa lè fi kúrò òun náà ní bá ṣe wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027 yìí tá a fi yọwọ́ kí là ń kó ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà nígbà tí ó máa ṣe àlàyé oṣù oríṣiríṣi ipa tí ẹgbẹ́ òṣèlú APC tá ti kó nínú ìfàsẹ́yìn tó bá orílẹ̀-èdè Nàìjíríà báyìí nínú ètò sọ títí ètò ààbò àti àwọn ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kò ṣàìmẹ́nulé ètò ìdókòwò ètí ìjọba àpapọ̀ tí wọ́n ní wọ́n ṣe pẹ̀lú bá ṣe kó owó tabua mílíọ̀nù $9 tí wọ́n kó kalẹ̀ fún ìdókòwò pẹ̀lú àwọn ìjọba ilẹ̀ òkèrè gbogbo ẹ̀ ní Bọ́lájí Abdullahi ló ṣe àlàyé nínú ètò ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọ̀nù lé báyìí. Is solely to get Tinubu out of power. That is the agenda and not about the interest of Nigeria. No, of course we want to get Tinubu out of power. That's the only way to get to do. No, not desperately. Because it's only by getting him out of power that can take our country back. There is no scenario where he remains in power and we are able to save this country. Is the country stolen? It's more or less it has been hijacked. You see some of the behavior of the people in government. And when people say you can smash it and grab it and run with it, that is the language of banditry. A government that can forge a duly passed law, what do you call that? You see, some things have happened in recent time that is unprecedented in the history of Nigeria. This is the first time we hear that the National Assembly will pass a law, then some people in government will sit and forge it and actually try to pass it off as the duly approved law. Ẹ káàbọ̀ padà a tún sún sí ọwọ́ iwájú ìròyìn ayọ̀ kan lélẹ́yìí o àwọn oníṣẹ́ láabi bandits náà ṣe ẹsẹ̀ gbé bí wọ́n ṣe gbìyànjú láti kógun ja inú ìlú ní ìpínlẹ̀ Katsina làwọn ìlú náà bá kógun jà wọ́n sì lé wọn wọgbó lọ tẹfẹtẹfẹ yìí. Abúlé tó pè ní Gédándá Buwayi ní ìjọba ìbílẹ̀ Kankara tí ń ṣe ìpínlẹ̀ Katsina ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú bí àwọn olùgbé inú ìlú náà
wọ́n ṣe ṣe ọkà akin tá sì gbéná ìjà ojú àwọn oníṣẹ́ agbébọn lẹ́yìn tán ṣekú pa ọ̀kan láàrin wọn títọ́ pé orúkọ rẹ̀ ní Nafiu Muhammadu níbi ọjọ́ mélòó kan sẹ́yìn gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ agbébọn ọ̀hún náà wọnú ìlú tá a pè ní Gidandambuwa yìí ní ìpínlẹ̀ Katsina tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sáwọn ènìyàn níbi tá ti fi ìbọn jẹ okùn ẹ̀mí Nafiu Muhammadu láti ìgbà náà ní àwọn olùgbénu ìlú náà wọ́n ti ṣera wọn ní oṣù Ṣọwọ̀ tó sì ti ṣera wọn lákì pé ìgbàkúgbà táwọn oníṣẹ́ láabi bá tó padà wọnú ìlú àwọn náà yóò gbójú jà sáwọn oníṣẹ́ láabi náà àmọ́ sí ìyàlẹ́nu níṣẹ́ náà wọnú ìlú náà wá lánàá òde yìí ti ṣe ọjọ́ 16 oṣù kínní ọdún tá a wọ̀ yìí àmọ́ o àwọn olùgbénu ìlú ti ṣe bẹ́ẹ̀ múra wọn kalẹ̀ wọ́n sì dojú ìjà kọ wọn pẹ̀lú bá ṣe mú òkò omi gbóná àtoríṣiríṣi ohun ìjọlóró táwọn náà lágbára láti ṣe fúnra wọn náà fi lé àwọn oníṣẹ́ láabi náà lọ tèfètèfè ilẹ̀ jẹ́ àṣeyọrí tí àwọn ènìyàn náà ṣe látàrí ìkìyà èyí tí wọ́n fún ara wọn tí wọ́n fi gbìn sí ọkàn ara wọn náà. ǹjẹ́ ìdí ayé leléyìí ni àbí kí ni ká pe eléyìí o níṣẹ́ ni arábìnrin kan ṣekú pa ọkọ rẹ̀ nítorí ìbínú tó ṣẹlẹ̀ sí i wọ́n tún ṣe àwọn obìnrin míì ó ṣe wọ́n lọ́sẹ̀ ní ìpínlẹ̀ Delta alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta Bright Edafe láti fi páńpẹ́ òfin mú arábìnrin tó jẹ́ ẹni ọdún 36 ètò wọn sì ní àlẹ́ wípé ó sá ọkọ rẹ̀ ní ìṣàkóṣá látàrí èdè àìyedè tó bẹ́ sílẹ̀ láàrin wọn ètò ní ó mú kí inú bí òun kò tún wá mọ lórí ọkọ rẹ̀ nìkan o àwọn olùgbé agbègbè náà ló tún ṣe bẹ́ẹ̀ sáwọn míì tó sá wọn ní àdá tó tún sáì míì ní àmà ní agbárí táwọn sì bẹ lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀nà báyìí bó ṣe lè wù kórí ọlọ́run bọ́tì ni wàá wò bá gbé fọ́nrán rẹ̀ wọlé èyí tó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìròyìn náà ó náà nífi sẹ́nu mi dédé síbi fún ti àsìkò yìí ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká kíyèsára wa ká má jẹ́ kí ìbínú kó gba ọkàn wa nígbàkúgbà bí inú bá ti wá bí wa ẹ jẹ́ ká gbìyànjú láti máa yẹra kúrò níbi tí ìbínú ọ̀hún ti ń ṣẹlẹ̀ ká má bàa padà ti kábàámọ̀ bọ́ ni Elédùmarè ò ní jẹ́ ká jẹ́ kábàámọ̀ o nínú ayé oníkùdùkù wa ẹ jẹ́ ká wo eléyìí náà ká fi ṣe ọ̀run àjìjà ká sì fi ṣe òdiwọ̀n ìṣẹ̀mí ayé wa Èdùmarè yóò máa wà pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa mo kí wa wípé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀ ìsinmi aláyọ̀ l'Elédùmarè yóò máa fún ẹnìkọ̀ọ̀kan wa ṣe ó dàbọ̀ fún ti àkókò yìí. As I'm speaking with you, the husband is dead. The other 2 women, they are in critical conditions at the hospital as we speak. She's here to tell us her motive. We've been trying to question her. She talks one story today, she talks another story tomorrow. We cannot ascertain what is the true cause of this whole sad scenario. But what is important to note is that lack of anger management have led to the death of her husband. Madam, how old are you? 36 years. 36 years old. This man, was he your husband? Yes, sir. Has he paid your dowry? No. Okay, but how many now they stay together? Yes, sir. But you recognize her as your husband now. That's the most important thing. How many children do you have for the man? 3 children. 3 children. How old are they? The senior one is 12 years. The senior one 12 years. The second one uncle? 6 years. What was the last one? 4 years. Who they pay their school fees? My husband. Okay, now after killing him now, what is the way forward for the children? That question does not have answer. You, from here now, do you know what you are going in for? Do you know the offense you are going in for? Yes, sir. Let me enlighten you. It is called murder. If you are found guilty, murder attracts a sentence of either life imprisonment or death sentence. It's at the discretion of the judge. Now I want to repeat, what is the fate of your 3 children? Now that your husband is dead and the other 2 women are lying critically ill at the hospital, we don't know whether they will survive or not. Please just tell us, how do you feel? Madam, this question you go answer them. How do you feel? I feel very bad. You feel very bad. Where are your children now? I don't know. Where are your children? Okay, you don't know where they are yet. Alright, so can you in 30 seconds just tell us the reason why you did what you did? Anger. Eh? It's anger. Madam, talk now. It's anger. What led to the anger? Well, like I said earlier, for reasons best known to her, I believe when she's ready to talk, they will call me to come and take her interview again. We don't know for now
the reason. But the testimony we had initially from her and her son was what I just narrated. But the bone of contention is, Madam, who used this machete on your husband? It's me. It's you. How many times you use this machete to cut am? 5 times. 5 times. Your husband don die, still dey alive. He don die. He don die. The other woman, when you still use this machete, or wetin be her own affair? Wetin she do you? You are my enemy. They are your enemy. The two of them are your enemy. Alright. She said, ALF Yoruba TV.